gbogbo ọmọ nàìjíríà sálàáfíà lẹwà gẹgẹ bí mi náà ṣe wà ní ìlúsàwùsà ti ibo ti yorùbá wá ẹ àtúnṣọ yìí pé mo tún dé báyìí lórí ọrọ nàìjíríà o sàkè ọrọ mi sí yín òun náà ni wípé bọọdẹ ògùn bí ìgbẹ nìlú ń rí o ọdẹ tó dùn láti tí í jọbẹ tó dùn bọọdẹ ò bá dùn a kà á ṣebẹ tó dùn dìpòdípò pa á jọbẹ tó dùn báro bárokun no doubt ò sí mbẹ o ara ò lè radìyẹ ẹ wá nǹkan fìdílé kẹ gbọ́ mi ọmọ ńlá bó ní nǹkan bá ń túmọ̀ rẹ fún ọ. Ibo Kwan! Ibo Kwan! Kwazu ọ̀nà! Anyị na-enwetara ụlọ ozi udo n'ịfụnanya. Naịjirịa bụ ofu ebe ọbụla onye si pụta anyị niile bụ ụmụnne. Udo n'ịfụnanya ka anyị chọrọ n'obodo a. Udo tụrụ atọ were ọnọdụ n'otiti anyị. Ọganihu na mmehie esoro ya bata. Ya mere ụmụnne m ka anyị wepụnụ ekworo na tigbuo nsogbu n'etiti anyị. Ka ihe dịrị anyị niile mma ebe bara ugo belo ịnụla nwanne m udo dịrị gị. O ṣeun yọ̀dà fún ìjọba ẹsẹ̀rùn náà o ó ti wí gẹ́lẹ́ náà lẹ́ti gbọ́hún o. Ọmọ ìyá mi láti òkè ọ́yá ìwà náà máa bọ̀ kó o bá ń tú fún ọfà. Yan'uwa mu maza da mata yan arewa mun kawo muku wannan sako na salama da kauna. Najeriya kasanmu ne babu bambancin yare babu bambancin addini kuma kasanmu guda ne muka kuma zama guda. Salama da kauna shi muke nema idan salama da kauna ta kasance a cikinmu kasanmu za ta girma. Saboda haka mu rungumi juna mu kauda bambanci. Mu kauda fada kuma mu kauda yaki-yaki a cikinmu domin mu samu salama. Allah ya albarkaci mutanen Najeriya. Ǹjẹ́ mo mọ̀ tún dé báyìí o kí n tó tún máa gbọ́n lónìí mo jú bá kábíyèsí ọlẹ́wọ̀n bá mi ọ̀rọ̀ ọ̀rọ̀ tí gbénú Wọ́lé Aṣọlá bá mi ọ̀rọ̀ tí gbénú Adélébọ̀ Aṣọ́gbó ọ̀rọ̀ kẹ̀ǹkẹ̀ ọ̀rọ̀ kàǹkà ọ̀rọ̀ kàbìtì tá a lè rí kà tá a sì lè forí rẹ̀ tì síbì kan ọ̀rọ̀ tí ò lè tí ọ̀rọ̀ tí ò lè ṣá ọ̀rọ̀ tí ò lè gbó ọ̀rọ̀ tí ò lè kú títí láéláé. Mojúbà rẹ lónìí bàbá mi o tún fi ara rẹ sí mi lẹ́nu kó o tún sọ ara rẹ jáde olódùmarè mojúbà rẹ fẹ́ ìwọ́làgbà bá mi o ìwọ́làgbà tí Ísàyà gbàǹgbà gbani ní gbogbo ìgbà lọ́wọ́ gbogbo àwọn àgbà tí wọn ò lè gbára wọn sílẹ̀ dìpòdípò wípé wọn ó gbani ọlẹ́wọ̀n bá mi o ìwọ́làgbà gbogbo àwọn àgbàgbà fẹ́ bá mi o tún dọwọ́ rẹ o mo ní kó o tún Ísàyà gbàǹgbà kó o gbà mí lónìí lọ́wọ́ gbogbo àwọn àgbà
ti won ke ti gbo mi ogbamu gbamu oju erun o se gbamu ni o ba mi o won lo gbagba ti gba rai lara ba mu tin gba gbogbo ni la bi mu ni gbagede ita gbangba o lo dowo re loni o je olewon ba mi agba mu ni ko gba mi fa ma si je nsi bi ma je nsi so o ni waju gbogbo awon agba agba to ran mi si ki won ma ba le gba mi lenu o ani moju ba re se olohun iwo gan ni agba agba to lo mi ninu to si tun lu to tun wa n fi didun re somo araye lore o je didun re loni ohun na mo tenu bo olodun ma re o ipo temi fe mo dun mo je ko dabi agba ofifo ti o kan ma nu wa woro wa woro wa woro je olodun ma re o agba re to lomi ninu to mi ohun o si le igbe titi lai lai nu e na mo tenu bo ifa ni mo tun fe mo bu omi fun gbogbo omo Nigeria mu omi itura ni o je o je o omi lo si waju omi idagbasoke omi aseyori omi aseyege omi aseye omi ayo omi alaafia omi idunnu kinu wa o dun kodun wa o si tun dun fa kalaafia o wa joba lorilede Nigeria mo dupe lowo re olohun nitoro o ti se se o gbogbo omo Yoruba o agbeyin o gbogbo omo Hausa o gbogbo omo Ibo agbeyin na gbogbo omo Yoruba eh mo tun ke si yin lekan si gbogbo omo Karo Ojire eyan mo odu to daiwa dapo e wa nkan fidile ke gbo mi gbogbo oro yi ti mo si nso yi e le ma ba mi tumo re ni kankan fawon omo ya wa lorilede yi nitori oro yi ko ju eni kankan sile o e je ka rora o e je ka rora o e je ka sora o lagbaja n pale ogun mo tamedo n gbe moran te la ka se gbe oni baba fo gbogbo e je fo yanyan e ma gbagbe ibi ta ti n bo lorilede yi e je ranti ibi ta de ka si tun woye ibi ta n lo o se gbagbe ni wipe ta laafia ba wa na la lanfani lati ma molu la lanfani lati ma selu la lanfani lati ma tolu ngba won gan la ton lanfani ati ma jeun ninu ilu bi o sa laafia nkan o le rogbo o ofani mo gba doke fia ti mo ra won odo mefa nibi ti won tin jifa alaafia n le mi nreti latodo awon odo mefa ti won jifa loke fia ifakufa ti won fa na lo fa a n yo ofa a n ta ofa a n fa ofa fara ti won fa ofa loke fia na lo fa kun okan lara awon ya alaafia lo ba di fia fia alaafia loju o alaafia lodun alaafia lo se pataki lo se koko nitori eni to ba nle pa alaafia ko ni ba won fa fa kufa ko ni ba won fa wahala be ni o si ni darugudu sile o lo je ki mo ke tantan lo je ki mo logun lo je mo pariwo lo je mo fonrere lo je mo polongo lo je ki mo ke tantan ki n se tun ma palantia alaafia loju e gba alaafia laaye abe ti gbagbe gbogbo ntoju wa ti ri lori lele se ti gbagbe ibi ta ti nbo ni lori oro pe a fe gba ominira a fe da duro a fe da wa a fe da se lu ara wa a fe ma da se ijoba ara wa funra wa lori ara wa se ti gbagbe gbogbo igbiyanju se ti gbagbe gbogbo ilakaka gbogbo iwa kikoju tawon akoni wa ti won wu njo ni ani ise takun takun ti awon heroes wa to ti past ti won se o won ja fita fita lati ri wipe alaafia orilede yi na lo fi dimule alaafia Nigeria ni won lepa awon to se ere atawon to se ebi se ti gbagbe gbogbo won ni e ma ja gbagbe ntoju wa ti ri o se ti gbagbe opara enaworo awo lowo tafaba lewa nandi azikuwe amadu bello akintola atawon to se ere se tope o ndo olohun la o ati awon ti o se ere se ti gbagbe ni se gbagbe ntoju Nigeria ati ri ni lati ibere pepe onirunru ohun lo ti sele egba gbeje ni sele to ti sele se ti gbagbe agun irosi ni be gbagbe adekunle omo faju yi tohun ti sele to se nbadan ni o ni yakubu gowanu nko lasiko yi na le poguyo la mo pe olohun fun wa legun epo se ti gbagbe ojuku ni ati opolopo awon emi to sofo ninu ogun abele ijo oni se ti ya gbagbe muritala muhammed ni tohun ti sele to sele
ni February 13 ah gburugbo ni dinka bere si ka o be ni o ah mo wo ya te e ja ran ti fa akoko wa omo basanjo gege bi olori orilede pelu ka ki lorun ni o ijangbara wi pe a fe democracy ta n toro ijoba ti wa n ti wa fura wa lati ma dari wa be ti gbagbe sagari ni to mu ti sakoso re gege bi alagbada se ran ti bi buhari bo se mu tun de ide agbonde pelu ka ki lorun won eyin reyin maradona baba un se ti ranti na lo tun wole si nigeria baba ngida abe ti gbagbe ni nigba ti won gbe eye ati ese kale ti won ni ki won wa dije o to fa o fa okun mu eye lorun ko le gbe ohun fo pe ki be na se gbagbe mko Moshudi Olawale Kasim Awu Abiola baba ni o ri esin to lo ba bere si juwo o ti gbagbe pe kogun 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 gbogbo ana la mo bi to kogun si o se ti ya gbagbe dun 12 ni e je aranti gbogbo wa e je aranti n toju wari fun democracy se gbagbe stepping aside nbi o ni to so ko fa ijoba fidi e pelu sonekan abe ti ya gbagbe ni ijoba onigodudu to n jaye bi eni njesu kai Mustafa, hey. Are we still in power? Yes, sir. Baba. Yes, sir. I bet you are baby. I want to go to the house. So, yeah, no, no. I bet you are baby. We want to do worry me. Maybe take a little bit. To ti wa nje pada si ta lagbada olohun oba mi ni ogba ibajo lo dun mari gba ni se be aba mo bi ta wa loni be ni o se gbagbe apu eh atenu je oni npa mi o ami olohun nitori mo ni selu basa basa ni be ni o Abdul Salam Abubakar baba gidi se ran ti re eja ma n tesiwaju o gbogbo alamo iku to pa Abiola be ni na to sokun fa democracy ire ni awada ni Abubakar o gbe ijoba le foga re nje oni loye olusegun obasanjo gege bi are ta diboyan e ma je agbagbe n toju wa tun ti ri o lasiko democracy yi impeachment loni ariwo iyoku olola nigba democracy koko de se tun ti gbagbe ni gbogbo oniruru nkan to ti sele debi ta de loni je ka sora o je ka rora o je ka rora o ton orilede nigeria mi ojoju mama ni sele nse isele re ni ke je ko ma sele suwa o ka le ri itan riri pa je ka rora o je ka rora o Alaafia loju o be ni o alaafia ko se pataki ni bi ta de duro yi e ma je ase un ko ti o fa okunfa ni ti nigeria ti o fi daru ti o fa okunfa ti ise takun takun awon asaju wa ti o fi me se ti gbagbe ni se wi pe bode odun bi igbe ni lo nri o bi ro bon ba ndun ewu ti alada yin yada to ni pana yin yo pana to ni da yin yo da to ni gbogbo yin yo gbogbo eh baba o ma ni romo ayaju oni da ni sweet won ka rira won o eni ori yo o mo dile na ni oju na le wura won eh lasiko yi emi o re ni ti yo ta tent sita ti yo lohun fe saye ojo bi dipo dipo yo ma hanje se bi ninu alaafia la le ma gbe oko wa kaakiri loju popo ni o sala afia o ka re loju popo dipo dipo po gbe moto e je ka sora wa o e je ka rora o e je ka rora o e je ka wa kiafu gbogbo eyin oloselu wa o mama beyin na mo ni e ma je ka dabi omuti ta muti yo tan ta gbagbe ise mo gbo anjo ni tele kan ni n to ba gba la fun mo je ti kaku ni kaku oluwa mo je ti kaku ni kaku iye eni ba ma ku ni oku ilode de eni ba ma ku ni oku e gbo mi e je ka sora
ẹjẹ ká rọra o ẹjẹ ká kíyèsí o lágbájá ń palẹ ogun mọ tàmẹdò ń gbìmọràn tẹ oníkálukú wa ń lùlù pé kàkà kíkú ọmọ jẹ ṣèṣe yóò ká fi ṣàwà dánú ni ìgbà bá dojúdé àṣì bí ó sì ṣe é sí ẹjẹ àfọgbà yanga bàbá wa fọgbà yanga tán ó wá ku igbá tá a fi gba igba ìgbàlọjà agbárí mú àsìkò tá a bá wa máa jẹ gbádùn ìgbà láti fọgbà tó yẹ ká fi gba igba ìgbàlọjà agbárí mú àbẹ́yìn o mọ̀ wípé bíi ìjọba ti fọ́ ó tán náà nù tá a lè fi jẹ̀gbádùn ìgbà ó parí náà nù àní bàbá ti fọ́gbá tó ti pín yẹlẹyẹlẹ kò sí ohun tá a fi jẹ̀gbádùn ẹ mú lábẹ́ ẹgbẹ́ ọdán o tọpẹ́ o ẹ má jẹ́ àfọ́gbá ẹ má jẹ́ àfọ́pẹ́ ẹ má jẹ́ àfọ́kòkò ẹ má jẹ́ àfọ́ àwò ẹ má jẹ́ àfọ́ àmọ̀ ẹ má jẹ́ àfọ́ jíngí ẹyin dẹmọkírésì orílẹ̀-èdè yìí kò gbọdọ̀ fọ́ o bó bá fọ́ ó tán náà nù o. Ẹ jẹ́ ká ṣọ́ra o ẹ jẹ́ ká rọra o ẹ jẹ́ ká rora o ẹ jẹ́ ká wà kíá fún o pánsá òfura pánsá màjá náà àjà òfura àjá dè onílé tó pọ̀ tí òfura olè ní oko o ìyẹn kí wọ́n tí òfura fẹ́ irú yan wọn bẹ́ẹ̀ a máa ní kókó rúkàrúkà tí òfura fẹ́ irú ọkà bẹ́ẹ̀ a máa rẹ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ síbẹ̀síbẹ̀ tí òfura bọ́bẹ̀ ọ̀hún òjò náà ká dun sísì àkú arapá tí òfura òun ti da yẹ̀pẹ̀ bò kó tó mọ̀ yín pé òun dákú ṣeré ni onílé tó pọ̀ tí òfura o àwọn atiláwí wọn ó dé à ń sọ gbogbo ń tọrẹ ẹ wa tó ti ṣe wàhálà fún lójú rẹ ni wọn ń kó lọ o ní kẹ ẹ jẹ ká kíyèsí sẹ dẹmọkírésì tá a ti jìyà fún tójú gbogbo wa ti rí lórílẹèdè yìí ẹ má mọ jẹ ó dàrú o ẹ má mọ jẹ ó bìwò o ṣé ti torí pé a fẹ́ lọ sí ìlú yìí náà ni ẹ dákun ẹ jẹ́ kí n lọ rìn sí yìí àwìsáàbíù ọlọrun ayé ajá àwọn èèyàn mọ̀mọ́ fẹ́ mo fẹ́ lọ ṣiṣẹ́ sí mi ẹ̀gbọ́n mi ná kálá sìn ta ló ń sìn wá síbi ẹni tá à ń sìn òun náà lájẹ́ ẹrú fún ẹni tó ń sìn wá òun gan-an náà ńlẹ́rú ẹni o ẹ wá gbọ́ mi dáadáa ṣé ti torí pé a fẹ́ sí ìlú yìí náà bí ò bá sí nǹkan mí bẹ́ẹ̀ ẹ ò ní máa bá kó 15 wá àwọn oko 100 lọ ṣé 150 ni wọ́n ń gbáradì bọ̀ ẹ mọ̀ wọ́n rí àwọn mẹ́rìnwó 1000 láàkó síbẹ̀ ẹ̀jẹ̀ ká ṣọ́ọ̀ṣì o ẹ̀jẹ̀ ká ṣọ́ra o kamọ́ ti torí ipá afẹ́sìn ìlú kálẹ̀ ìyá àfọ́ ìlú ṣébi ẹni tó bá ń sin ìlú ẹrú ìlú ni ẹni tó bá sì ní dandandan òun ó ṣẹrú ìlú bí ìlú bá sì ní dákúndábọ̀ mọ́ ṣẹrú wa mọ́ èyí tó ṣe ti tónú ọ̀rọ̀ wa èmi ò rò pé ó yẹ kí yẹn kó mú jà wá o mi ò sì rò pé ó yẹ kó fa wàhálà àbí rògbòdìyàn èmi ò rò pé yẹn kó ní gbígbà ò bá ṣe sí ẹjẹ́ afọ́ ni o pé ẹrú kan bá sì ní ẹjẹ́ wa bá yín gbẹ́rù ìlú bí ìlú fúnra rẹ̀ tó bá ní ẹrú mọ́ wọrí ẹni tí ń rẹ sowayo kó farogbodèèyàn ẹgbọn mi náà tati ẹ là ń sìn sẹyìn là ń sìn ní àbá wọn àbáwa lẹ ń sìn àbẹyìn gan lẹ ń sìn wá àbí àwa fúnra wa gan là ń sìn yín ẹ mo ní kí n bí yín ni o nítorí mo rántí ijó ni ẹ gbogbo àdúgbò ni ò sí ná àmọ ilé èyí tí tẹyìn wà tí ẹrú wa wà ẹni tó ń sìn wá iná ń bẹ ní gbogbo ibẹ jọjọ wọn mo jẹ kùtù àìbẹ ẹ bá jí ẹgbà gbèjé èrò ni ó máa sáré káàkiri nítorí ti yín gan ọ̀tọ̀ lẹni tí ó fọ mi ọ̀tọ̀ lẹni tí ó fọnu ọ̀tọ̀ lẹni tí ó bú mi ọ̀tọ̀ lẹni tí ó sóúnjẹ kó o jí ni wọn ń wọṣọ fún ọ ó yàwọn òfẹ kí yàwọn jẹrú mi o ẹgbà gbèjé wọn máa ń forí gbára wọn ni ẹ wá gbọ́ mi náà ta là ń sìn àmì ta ló ń sìn wá sẹ́ tọpẹ o lẹnu ọjọ mẹta yìí ẹ ato ilé epo ni ilé epo kún fọfọfọ mo sún bẹ láì mọ iye ìgbà àwọn ọmọ kan rí lára àwọn tó jẹ ẹrú ìlú tá a yàn síbẹ láti sìn wá wọn kàn ń lọ ní fi hàn àwọn ọmọ pẹpẹ wọn lọ fi hàn nígbà àwọn ọmọ yẹn wọn tó kú ẹ má sí àmọ́ ẹ jẹ́ ká jọ máa tò sílé epo ẹ gbà láàfíà láàyè o ẹ gbà láàfíà láàyè o ẹ má da gbogbo ẹ lójú pọ gbogbo ọmọ nàìjíríà orílẹ̀-èdè yìí ṣe pàtàkì ó ṣe kókó ẹ jẹ́ kí a mú ìfẹ́ nàìjíríà lókùúkúdùn ju tara wa nìkan lọ ọ̀rọ̀ pọ̀ nílẹ̀ tọ́pẹ́ àmọ́ kò sáàyè mọ́ nínú fọ́nrán ẹ máa retí míì tó ń bọ̀ ní kò pẹ́ kó jìnà adéwálé dàda yín náà ni o the good tí ò ní bad láéláé fáabàdà
emi na ko olohun ba mi ni mo so sin mi bi bayi na un tope o ya je ma lo wa me baba se o kin lo ni o da kan ji kilode mo ti lo ni baba e di alobada kan ji